Aremu olupo ogan akewi ẹ̀sìn rọrùn lára ń gbọ́ yàgbóyà àjò ọkùnrin Ìlọrin apèdè mẹ́pẹ́ta náà mo tún dé. mo lọ́dọọdún là ń rórógbó ọdọọdún là ń ra òòṣà ọdọọdún là ń rọ́mọ obì lórí àtẹ. ọmọ ọlọ́jọ́ bí òní mọ̀rùndíyàtà kẹ̀kẹ́ ọmọwùmí òkú oríire ọjọ́ bí òní àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ́ ṣe jọ̀wọ́ bá mi sàmí ẹ̀. ọmọwùmí àkànkẹ́ happy birthday to you igba ọdún kan ló máa jẹ́ lọ́lá wa ìlú lókè. bàbá rẹ̀ ọlárẹ̀wájú ìyàndá ó lóun òróhùn fáyọ̀ bí èso pé òun dúpẹ́ pé òkun ó láṣẹ yìí sàmọ́dún ó ló ṣe púpọ̀ lókè pẹ̀. màmá rẹ̀ ò gbẹ̀yìn rárá ó ní kì ọ́ ní méje mẹ́jọ ó ló sọdún ọdún yìí ná ó ló ṣe tẹ̀mí. ọmọwùmí àkànkẹ́ jẹ́ nkì ọ́ lọlé bàbá rẹ̀ tí wọ́n ti gbé bí ọlọ́mọ. ìwọ lọmọ ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́ ìjẹ̀ṣà ló ń sin tòlótòló ẹrú bàbá tiyín ló ń sin pẹ́pẹ́yẹ. ìwọ lọmọ ìjẹ̀ṣà orídìí sáná ilé lẹ́rú ọwá tí múná roko. ìwọ lọmọ olóbì kan ọ̀wọ́wọ́ tiriwọ́ ìwọ lọmọ olóbì kan ọ̀wọ́wọ́ tiriwọ̀ obì tó bá dára ní wọ̀sápò tiẹ̀ èyí tí ò dára wọ̀ sínú igbó ẹranko inú igbó arímú jẹ. ogun torí kẹ́hún jáwúsá ogun torí obì já ìjẹ̀ṣà ìjọ ogun jáwúsá ogun kó wọn ní kẹ́hún lọ ìjọ ogun já ìjẹ̀ṣà ogun òkó wọn lóbì lọ. èmi ò lè sọ̀rọ̀ ìjẹ̀ṣà kí mọ́gbòbì tó gbó sásá kékeré ọwọ́ kan ò gbọ́dọ̀ mú kọ́ àgbà ìjẹ̀ṣà kò gbọ́dọ̀ jọ́ka bàbá. ẹ̀yin lọ́mọ ajísọlá ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ nílé bàbá tí wọ́n ti gbé bí ọlọ́mọ. ọmọwùmí àkànkẹ́ bí sàkúrà mọ bí ìsápá yóò wéwu tí ẹ̀kọ́ tó rọrùn irun dúdú kò ní bọ́ ọdẹ sàárè. òkè lẹ́yẹ fọ́hùn òkè lójó tí ń rọ̀ wá lókè lókè ló mọ lọ òní wálẹ̀ láyéláyé jọ̀wọ́ bá mi sàmí ẹ̀ tó kì í dùn kó pọ̀ sókè báyìí lọ bí oge tí wọ́n bá wá bí yín pé ta ló kọrin ewì lẹ́ẹ̀kan ẹ bá ń wí fún wọn wípé Muhammadu náà lálẹ́mí ń jẹ́ Aremu olupo ogan akewi ẹ̀sìn rọrùn fáráyé èmi lọmọ pa kátàkárà ọmọ àsánàrè nílé